glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo omi ni oni ojo Saturday e mo gbagbe pe ayajo ojo oni leyin re ose ipari sugbon en kan gbo mi ti eko re ati ire re o iku ninu ose yi bi won ba gbagbo pe won ni mo nba soro ki orun oni ko to wo loruko Jesu orun ada olare won mo nba soro asore kiri ni mo ke pe so pe ma ko ja mi oluwa ala go adora mi go ti wo ba pe lo mi era ma se ko ja mi Jesu oluwa Jesu Jesu mo lorun bo adora mi go adora mi ba apostle yin na Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba Olorun alagbara ti o yi pada Olorun lana loni titi aye aini pekun mo gbadura ni oruko re ni oruko Jesu iranse to n gbo mi ba mi tan imole saye aye koko fun imole o ma dara fun o Jesu oluwa wa mo ki wa pe a ku ojumo loruko Jesu a ori anugba Olorun a be aye re wo ati wa ni abala ala brojide salafi alaji o su dada ni sa adupe lowo Olorun yes sir ba mi wo ala number 1 to wa lodo re apostle ronu we mi ma to so pe bi teyan meji tabi loko meta ba wa emi Olorun wa nbe beni bi to lofufo ko o ora la ranse yi o fi oye kan ye mi o le meta gban ko gbi o lo mu ladugo won o si gba phone e pada lowo won o le taji sir o le taji na iyan o tumo si pe o le nbo ni adugo yin o to so fun ni pe nkan kan sele ladugo yen te pe asiri ma tu asiri kan fe tu niyan nigba to ti mu won asiri kan o tu nigba ta asiri yen ba tu connection kan ti sonu laye yen ni phone yen connection yen ma wa pada be ni ala re lo so be mo de gbadura gbogbo asiri okokun ninu aye re loruko o ma tu loruko Jesu ba mu te lo miran eni Olorun kan tu leleyi bawo lo se la arabirin na ju ibere si loju ala won ni so le je irara akobi re era nbe lara akobi re be ni sa omo na ko mo le ba oku ki lo si wi o la ju ba bi amo gidi ni mi won je ibe lo taji si ibe lo taji si ibere nla ni to ba so pe ko je kokoro ni oju ala bi eni je woni femere mi ni jebe nitori na ko lo gbadura ko lo ka Psalm 91 fun abu fun omo re ati fun ara re bibeli wi pe emi ni Olorun awon ara ko so ti emi ko le se won ti fi han loju ala adua lo wa ku ni yoba se mo so wi pe aladua lo ga ariran ki so ga woli o ga ariran ni o ti ri eleyi iwo lo wa fadua yi danu lori iwo ati omo re
lórúkọ Jésù ọ̀run àtàbí kúrò. Tọ́ alámìíràn tún lélẹ́yìí o. Bó ló ṣe wí? Ránṣẹ́ sọ pé òun ti gun òkè lóun ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní báwọn mọ̀lẹ́bí òun ṣe ń pariwo fún ìrànlọ́wọ́ nìyẹn. Dákun ràn wá lọ́wọ́, ó lóun bá sì sọ̀kalẹ̀ ló tají sá. Ọba Tají, aláyẹ̀ ń sọ fún ọ pé lọ́jọ́ ọ̀la ó lówó ga. Ní ẹbí tá a ti bí ọ, ìwọ ló fẹ́ ga jù súnmọ́ ọ̀ ní fẹ́ máa ràn wọ́n lọ́wọ́. Nípa ìdí ràn wọ́n lọ́wọ́ yẹn ló máa dáwọ́ padà sísàlẹ̀ lọ sí nílò àdúrà. Mo wá gbàdúrà bí Olúwa ti ń bẹ́ẹ̀ tí ẹ̀mí rẹ wà níwájú Olúwa. Ẹni tí èmi dúró, ẹ̀mí tí ìfẹ́ kẹ̀yàn kó ṣe nínú rẹ, ẹ̀mí yẹn kọ́ jáde. Àwọn tó ń gbọ́ mi, àánú àwọn ni mo bẹ́ẹ̀rẹ̀ lórúkọ ìwé kó sílẹ̀ payọ̀ fún ọ. Ọ̀bẹ ṣe bí ọba Jésù Olúwa wa. Ọ̀mí. Mo ti dé Olúwa, sọ fún Jésù kí Jésù sọ fún ẹ̀mí mímọ́. Mo ti dé Olúwa, sọ fún Jésù kí Jésù sọ fún ẹ̀mí mímọ́. Ipò tí mo wà yìí ò tẹ́mi lọ́rùn ni mo ṣe wà. Ipò tí mo wà yìí ò tẹ́mi lọ́rùn ni mo ṣe bẹ̀bẹ̀. Ó ti tó àkókò wá gbé mi dìde kíákíá. Mi ò lálàbà. Jésù ọmọ Màríà olórí ayé Ọlọ́run ìmọ́lẹ̀, mo gbàdúrà ní orúkọ rẹ, ayé rẹ máa dìde. Gálíà banú kàlúbí ìnàvà wà, gbogbo agbára dáni dúró sójú kan lórúkọ Jésù ọ̀run kó bá wí. Ayé rẹ afọ o ní sí ẹsẹ̀ gbé Jésù Olúwa wa. Now ọ̀rọ̀ mi máa lọ sọ́dọ̀ ẹ̀yin ọ̀dọ́ tí ó ṣẹ̀ múra láti gbéyàwó, yálà ọkùnrin tàbí obìnrin. Ṣé mọ̀ pé a ń sọ̀rọ̀ bí ìmọ̀ràn fún àwọn ọmọ ológo àti fún àwọn òbí àwọn tó bí àwọn ọmọ ológo? A fẹ́ fún yín nímọ̀ràn, mo dẹ̀ fẹ́ kó dì mú dáadáa. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, tẹ́ bá rí pé orúkọ tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ ti change, bàbá ṣe bí ọba Prayer Link, ó ti kún orí Facebook ni ó la ṣe change ẹ̀. Wà wá sáré lọ báyìí, tọ́ bá ti rí pé Facebook tọ́ wà, kìí ṣe Apostle Dr. SMO Mustapha JP bàbá ṣe bí ọba, kó unfollow wọn lójú ẹsẹ̀. Unfollow wọn, ẹjọ́ gbogbo èyí tẹ́ wà ní Facebook àti change orúkọ báyìí. Tẹ́ ẹ bá tètè ṣe lẹ́nìí tọ́la, ẹ mọ̀ wọn àwọn náà tó lọ máa ṣe o. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti gba owó lọ́wọ́ wọn, tí wọ́n sì ń rò wípé bàbá ṣe bí ọba ni wọ́n ń fún lówó. Èmi ò kì í bèrè owó lórí Facebook. Lórúkọ Jésù, ogun ayé ò ní borí yín. Ogun ayé ò ní borí yín. So Facebook wa kan náà ni, but a ti change orúkọ ẹ̀ lọ́dọ̀ àwọn Facebook, wọ́n dẹ̀ ti fún wa. Orúkọ wo ló wà ń bẹ̀? Apostle Dr. SMO Mustapha JP bàbá ṣe bí ọba ní original Facebook tí mò ń lò. Nítorí náà ẹ lọ ṣèyẹn kankan lórúkọ Jésù, mo gbàdúrà gbogbo ẹ tó ń gbọ́ mi, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ wà níwájú Olúwa tí ẹ̀mí dúró, ayé rẹ máa fọ. Lórúkọ Jésù, ayé rẹ máa fọ. Lórúkọ Jésù, ayé rẹ máa fọ. Lórúkọ Jésù, ayé rẹ máa fọ. Ẹ̀yin ọ̀dọ́, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́sẹ̀sẹ̀ múra fún ìgbéyàwó, ẹ súnmọ́ mi. Mo ní wọ́n ṣe àpẹẹrẹ kan fún ọ, ò jẹ́ mọ̀ pé nígbà tí Olúwa sọ fún mi pé òun fẹ́ lò mí, tí mò ń béèrè fún agbára Ọlọ́run, bákan náà ni wọ́n sọ fún mi wípé kí n gbàdúrà, nítorí pé ọ̀rọ̀ ìgbéyàwó ó lè kóbá ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ mi. Ìdí nìyí tèmi náà fi wá múra láti gbàdúrà. Ọdún méje mo fi gbàdúrà ńgbà náà, ǹjẹ́ o máa dúrà tí mo ń gbà? Olúwa má jẹ́ ń ṣe ẹsẹ̀ gbé nínú ìrìn àjò ìgbéyàwó, má jẹ́ ń ṣe ẹsẹ̀ gbé nínú ìrìn àjò ìgbéyàwó. Ẹ wá gbọ́ ìyanu tó wà mẹ́, ọdún tí mo parí àwẹ̀ yẹn gangan second year báyìí, bẹ́ẹ̀ ni àjòjì ènìyàn dé, ó sì dé bí áńgẹ́lì, ó dé bí olùrànlọ́wọ́, ó dé bí aláàánú. Bẹ́ẹ̀ ni pé àdúrà ọdún méje tí mo gbà ó ti gbà, bẹ́ẹ̀ ló láwọn lójú àwọn èèyàn àti àwọn tó yí mi ká. Ṣùgbọ́n Olúwa sọ fún mi pé èyí kìí ṣe ẹni náà, èyí kìí ṣe ẹni náà. Ẹ jẹ́ mọ̀ pé mo pàpà ṣubú sí ọwọ́ ẹ̀, ọdún mẹ́sàn-án ni mo fi ran. Káàdì mọ̀dá àṣàyà 9 years gbọ́ mi àyànfẹ́, múra dáadáa tó bá fẹ́ gbéyàwó.
gbadura opolopo igba igbeyin igba ti itoni olorun wa ore re le sakoba re awon parent e won le sakoba e awon to yi oka won le sakoba e so ori ki se gbogbo to ba dan ni digi wura ti o ba nto sona awon to ju olo to ba nto sona nipa igbeyawo farabale ko gbo tori to mo de ba nti ngeegi ato ma genti e agba to wa nbe awa duro awa wo pe ibo ni o subu si number 2 to ba fe gbe yawo iwo gan gbadura to ba na olojo meje to ba na oni osu kan lati fi gbadura ko to gbe yawo gbo mi dada lo bere lo wa awon to si asigbe igbe yawo yala oko tabi yawo lo bere lowo won ohun ti oju won ri ohun ti owo won kan ninu igbe yawo lowo lowo eyan ologo opolopo to logo ti orogolo nipa igbeyawo ni gbọ mi okunrin lo ma determine in ti ojo waju obere ma je oko to fe be ni iyawo to fe oni ba se pelu irin ajo ogo re okunrin omo ologo wa be obere omo ologo wa be ti won de po ja ti rere sugbon gbogbo yen o ti jade lemi wa after ni mo se tenuma dada mommy ati daddy tomo yen ba fe lokan tabi gbeyawo ke se pe ka mu lo si odo woli nikan e gbo mi dada leyin igba ti olorun ba mi so mo ti wa confuse pe eleyi o ki se iyawo sugbon nipa pe ke yen ma rin ajo pe rara e ja lo ba won to ju wa lo ni mo se ni isina be ni mo gba gbogbo eyan ju nipa ti mo ti mo ipe ti nbe lori mi mo nsa ki mo ba si ese gbe e je mo bi mo se rin kaakiri to gbogbo awon woli ti mo ri eyo kan pere lo fun mi ni itoni ki mo dan wo awon to ku ton ba ti ri won a lo lo dara ju tori na eyin obi eyin fura yin e ti ayin bo inu awe ati adura e gbadura daadaa ke to gbeyawo tori pe awon omo ologo igbeyawo won ni base pelu irin ajo we tewa yin obi loruko jesu omo re o ni gbe panda amen e mo gbagbe pe oro okunri ti mo n ba bo lola a mo bi to yori si ati iyanu to para sele ni aye e iyen josefu e lo ka itan yen daadaa iwe genesis chapter 39 verse 14 a ka sare ka kilowi nigba na ni o tete awon okunrin ile re e gbo obirin yen o wa kigbe pe awon eyan nigba to okunrin yen bo lowo e yes o si wi fun pe o fun pe e wo e wo mo pe lo kan wole to wa lati fi wa se leyo o wole to mo wa lati ba mi se se gbo mo si kigbe ni o rara se gbo sugbon olorun nikan lo mo otito awon to wa nbe won ti gbagbo toru ni alase inu ile na o de ko babo yen opolopo awon omo yin nibi ta ti sise be ni opolopo akoba ma nwa nbe e ma fadua ran awon omo yin lowo e wo ni ola sunday e ja gbadua lori won ka jo pade ka jo gbadua awon adua won ise pataki emi wa gbadua gbogbo e ni omo ologo ni mo n ba soro ati eyin abiyamo tolo fi awon omo ologo ta lore e ka sabi to lagbara bi oluwa ti gba ti emi re wo ni waju oluwa eni ti emi duro mo wu loruko jesu omo re oni sina amen eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba oruko mi ni antonia lati ilu wo lati igodo ki lo olorun se olorun baba se bi oba o se dabiri ninu aye mi ni osan eni sojojo wednesday okay ti mo lo si toilet lo yagbe ki olorun baba se bi oba se ti nkan to wa ninu agbo ara mi sita niyan to je konkan mo ba ni pe mo n bubo ni meeting ni program lẹni n tẹ ẹya yẹn ni o n lọ loju fọnrin yẹn o ni o dabi kẹnkẹn yẹn abi bẹẹni o wa loju ilu ẹyin naa lẹ ya emi naa lo ya lọsan yi mo wa n bubo pe ki n bubo wa si adura ta fẹ gba lẹnu nigba ta wa ṣetan pe ki maa bọ lori pẹpẹ
lati wa gbadura si pe eni to ba fi sinu ara mi ko ni ton ko soku nipa ti ma tu nylon na ibi ti mo di si o di nkan mi sinu nylon na o je erun bayi o je erun bo mo wa dupe lowo olorun baba se bi oba eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba ife bi eji owuro latagala eledumare lo ti se wa ife to toro mini mini saba mo aye ka o le ba je o ololu fe fe ra mi laise ta e pariwo olorun baba se bi obo tu le mi to ola mo je ki le mi o da re sada dwa o pa jesu o pa jesu o pa jesu e mi ni mo aye na ye tu le mi to ola mo je ki le mi o da re aye na ye iwo to foju sona o mo bi o se gbadura o pariwo o ra mo je nsi leya e sada dua o pa jesu o pa jesu o pa jesu e mi mi mo aye na ye o na na mo ba se bi aba mi je nsi leya o na mo je nsi mo je pa mo je nsi leya mo je pa mo je nsi leya o na mo je pa mo je nsi leya mo je pa mo je nsi leya o na mo je pa mo je nsi leya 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 mo je pa mama baba ku sisa loruko jesu ile re oni daru mo so aso tele ni oruko ti aye re ma gba isa tu se wo bi iwo to ti se gbe yawo se ni ko kan na wo bayi e pariwo oluwa satu se ile me o ya duo o pa jesu o pa jesu o pa jesu e mi mo o lo so ka se ya de ko mo do mo se de ko te ye ko te bra sa de ga mi ma si Hey, I'm not going to be able to do it.
mo wi ni o rara bi iwo ba gbagbo loruko Jesu ki aye re ko gba otun amen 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 de ma dara fun amen Jesu Oluwa wa amen now a special prayer ma wa lola fu eyi ti satani ti je ke se mistake te ti si ese gbe ninu igbeyawo ma ro ko ti tan niyan igbese wa nigba ti irin ajo mi sele olorun ba mi irin ajo na o de ran mi lowo o de gba mi lowo agbara na nipa adura gbigba sikiesi o si wa yan fun mi leyin igba to yan fun mi ni aye mi nitumo be ni teyan ba ti si igbeyawo to ba ti si ese gbe ah o ni agbara but ko tan sibe awon kan wa to je pe won ti wa rin ajo won tan ti se igbeyawo bo te je pe mi o baba se igbeyawo nigba na awon kan ti rin ajo won won ti se igbeyawo be ni sibe sibe atuse wa nipa adura iyan la ma fi ola se ninu surface ni ola loruko Jesu wa ri anugba amen a church amadia ni abule egba mo ma tu se ifilo na lola bakan na seri program amadia ba to ma se niye program akoko akọ bere yen first service ni ago mefa laaro a pari ni ago mesan ago mesan ko ya se ju be dogun ikeje abere iyan pari ni ago mokanla o ko ja se ju me dogun be la se rin ajo ti church wa ni amadia nitori pe aye ko gba awon eniyan ninu ijo na so o ma je two service ni Sunday ati ni Thursday bakana base ma se program yen titi Olorun yo fi aye gba wa mo wa gbadura iwo to gbo mi
loruko Oluwa ni mo so aso tele loruko Jesus aye ma gba o amen aye ma gba o amen lagbara Olorun ni ojo Monday la ma bere program Ikorodu o ma bere ni ojo Monday ibo lati pade gbangba igbogbo police station lati pade igbogbo ni Ikorodu Lagos State ibe lati pade ni ago merin ni ojo Monday ojo marun gbako ni program yen o de ma ni agbara Oluwa ti tobi sona o ti amaro ta fi gbadua o ra lo fe so Ikorodu ado feti sile e tetile ko ni aro la mo ma se announcement o ti amalo ni ojo Monday lati fi bere adura ko dede dara fun eniyan sugbon mo mo nkan kan loruko Jesus o ma dara fun o mo fo Olorun be yin e ba mi so fun awon to yin yin ka nitori pe o ma nkan me ninu egun nigba tawon kan ba so pe Apostle Mustafa ni Facebook oni kawon lo mo wa kawon lo sowo si orphanage kan kawon omo kan sick kawon lo mo sowo si be won ma send oniruru account number elomi won so aso tele fun won ni ko lo close account ko lo close account e ko fun awon e wa gbo se gboru e lenu Apostle Mustafa ri idini yi agbe igbese ti oni agbara lo de fun wa se ni Facebook temi gangan e lo sibe bayi to ba ti ri pe Facebook to wa ti o ba ti je Apostle Dr. SMO Mustafa JP baba se bi oba lo wa nbe unfriend yi won e ko leyin won kia kia be ni e unfollow won ko tete wa lo si Apostle Dr. SMO Mustafa JP baba se bi oba lo follow me ni ori e lowo lowo bayi lo follow me nbe to ba ti follow me nbe ko unfriend awon to ku e ba mi so fun awon to yika e so fe be so fa bre so fe bi e so fa awon ore ka won eyan ko mo tun ji si iru inu ofe be mo gbadura bi Oluwa ti nbe ti emi re wa ne waju Oluwa eni ti emi do aye ra fun amen lo oruko yi aye ra fun amen aye ra fun amen o wa dara fun wari anugba Jesu Oluwa wa amen fun ebe adura ati ibere ko number sile 09064701734 ekeji mo fi number keji kun fun anfani awon to ma so pe won o raye pe wole 0704178 0219 loruko Jesu wari anugba amen lola mo to ma repeat number yen fun wa loruko Jesu wari anugba amen send the message so rele 08082088888 loruko Jesu wari anugba amen lola ba fi si olokan lati so ko fun ise ranse yi fun se da mewa o fe support the program we call number sile 30 3267 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesus aye ra dide amen mo ni aye ra dide amen olojo ebi oni atete se wedding anniversary mo gbadura aye re ma netuma amen aye ra dide amen gbe yawo ra netuma amen olorun abi aye re wo lo ti dara fun amen oya aja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko oro ra dayo egbe apere gbagbo yen soke emi wi loruko Oluwa to daye ati orun leta ibere irinse re ororo ati omi re oruko ya ati mimo gbogbo to ba lo bi apere gbagbo eje ti ko ya ati mimo o ya gbagbara ise ra dide aye ra dide aye ra dide ani tumo wara nu gba wara lowo yoran lowo ire opin ose o ma je ti e o gbe olorun ga ko foruko ara yesu oluwa wa bi tara koju se nikan so fun pe emi gangan le ri ko Ikorodu lápapọ̀ ó ti yá bàbá ṣe bí ọba wọ̀lú ẹgbẹ́ra ìsọjí alágbára fire for fire ogun ẹkùn ṣe gbélé yìí o iná lọ́rùn máa sọ kalẹ̀ jó gbogbo ogun bẹ́ẹ̀ ni o Ikorodu ó yá wálẹ̀ rí kan ẹ̀kúnlẹ̀ lẹ́jáde.
de ma bo wa si bi soja lagbara lai ni korodu fire for fire crusade wa tale ni na to gbe ogun ti e ninu ile ni bi se abi bi to tin taja oya ninu olorun e so kale fire for fire isoji mbere Monday November 15 titi wa Friday November 19 onu yi ni gbangba igbogbo police station of space igbogbo road korodu Lagos state serenago meri ronde lojojumo fun ojo mararu gbako oni soja gbaye ni apostle dr sebo Mustafa JP baba sebi obambo pelu ifami ororo yan tun ati sure gbadwa fun ni poji poyan to ba wa Jesu retire wa gbadwa ni bi soja lagbara nayi ajo ma sebi obambo